Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, Ayọ̀mídé Abídèmí Ẹniọlá, ọmọ àyàn nínú ọlá, ìgbà ọdún kan. Your sister Ọlájùmọ̀kẹ́ Kíkẹ́lọmọ wish you best of luck. Kíkẹ́lọmọ ni ó ní bó bá wò Olúgbọ́n kó jíire, ó ní bó bá wà Rẹ̀sà kó jíire àgúnlá, ó ní bó bá wà àrọ̀ gidigba kó jí nínú omi àgúntẹ̀tẹ̀, ó ní bó bá wù kìnìún alájùlọbẹ ẹranko kó jí nínú igbó, ó ní kó máa sọ ohun tó kò ń. Ó ní Ayọ̀mídé Abídèmí Ẹniọlá bá ti jíire, ọmọ àyàn nínú ọlá ó ní bó bá jíire àbùṣebùṣe ni, ó nítorí àbúrò mi ní ṣọdún lónìí, ó ní ọ̀rẹ́ lè dání ọkọ lè dání àmọ́mọ yeye ni ò lè dání kórí jẹ́ òpẹ́ láyé, ó náà ti wá ṣọdún ọdún yìí tán wá tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ Ọlájùmọ̀kẹ́ ló gbé wábí lónìí. Kíkẹ́lọmọ ló ní ìmọ̀ọ́kì ọ̀bí ológun ẹ̀gú, ó ní ìmọ̀ọ́kì ọ̀bí ọlọ́gbọ̀n ìwọ òfà, ó ní okú ọdún, ó ní bọ́dún bá dé pèrègbọ́n àmọ́wọ̀ tútù wálá iye, ó ní ó ṣe tọdún ọdún yìí ohun ni wá tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ, ó ní kó o gbó bí olúgbógbò tìrì gbó, kó o gbó bí olúgbógbò tìrì gbò. Ayọ̀mídé Abídèmí Ẹniọlá kó wá fọwọ́ pawú kó o fèrè kí jóòbí ó jàre. Happy birthday to you o, Abídèmí Ẹniọlá tí ṣọjọ́ bí lónìí o. Happy birthday to you o, Ayọ̀mídé Abídèmí tí ṣọjọ́ bí lónìí. Kó o pẹ́, kó o gbó, kó o tọ́ nílé ayé. Kíkẹ́lọmọ ní ìmọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ Ọlájùmọ̀kẹ́ ní máṣáláì délé àwọn bàbá rẹ̀. Ayọ̀mídé Abídèmí Ẹniọlá ṣé kí n mọ̀ bọ̀ lókè bẹ́ẹ̀ ni ó dáa. Ìdànrè ni ọmọ olùgbẹ́lódé ìdànrè, ọmọ pàdán jẹ, ọmọ fàdá àdánlù làálàá. Ìwọ lọmọ lókè ìwọ̀n àgùn ní dandan nílé bàbá tó bí ìlọmọ. Ọmọ làdán forí gbà lọ́ta, ọmọ olókè yóò kàn káàkiri. Ìwọ lọmọ aládàgbà ṣeṣu lọ́nà ìdálẹ̀, ọmọ olómi yóò ṣàn káàkiri ilé bàbá ẹni gangan. Ọmọ Ìdànrè máa dàbà níyàn, ọmọ múlù lèlè ilé bàbá. Ṣebí wọn lọ máa pàdán ìṣẹ̀bọ ọmọ amúdẹrẹ́ ṣòro nílé àwọn bàbá ẹni jẹ́, ọmọ adẹ́rẹ́ ìfọlọ́ọ̀kẹ́ lálàálù, ọmọ olókè kan ìwọ̀n àgùn nígbà ọdún. Ṣebí wọn lọ máa rí ti ìyá buná, ọmọ àrí ti bàbá ṣafẹ́, ibẹ̀ níṣẹ́ láwọn bàbá ẹni kórí jọ òpẹ́ láyé. Ọmọ àyàn nínú ọlá ó wà nífẹ̀ẹ́ lè ṣàṣìṣemọ Ayọ̀mídé, wà á pẹ́ bí olúpẹ́pẹ́ tìrì pẹ́, wà á gbó bí olúgbògbò tìrì gbò, wà á wá ṣọdún owó, wà á ṣọdún ọmọ, wà á ṣọdún àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run bá. Ó gbọ́ igúnnugú kì í kú léwe àkàràmàgbò, kì í kú léwe lágbára Ọlọ́run bò nínájà wéréwéré. Ìwọ onínájà wàrà lágbẹ̀ẹ́ Ẹlẹ́dùmarè. Kíkẹ́lọmọ ló ń kí ọ ní ìgbèjègbè ẹjọ́, Ọlájùmọ̀kẹ́ ló ní ìmọ̀ kí ọ nígbẹ̀sán gbẹ wá o, ó ní òkú ọdún. Happy birthday to you. I wish you long life and prosperity. Kíkẹ́lọmọ.